àwa ọmọ ọba ilẹ̀ Ìwó lábẹ́ gbogbo àwọn mọ́gàjí tó ń jọba ní ilẹ̀ Ìwó kí ọlọ́lá jùlọ Nurudeen Adémọ́lá Adélékè Jackson fún akitiyan wọn lórí kí ilẹ̀ Ìwó kó lè tẹ̀síwájú pẹ̀lú àwọn iṣẹ́ amú ìlú dọ̀tun tí wọ́n ń ṣe ní ilẹ̀ Ìwó. Wọ́n wá ṣe àdúrà fún wọn lọ́pọ̀lọpọ̀ wípé ẹṣin wọn kò ní takú sójú ọ̀nà, pé wọn ó kẹsẹ̀ járí, gbogbo ohun tí wọ́n ń fẹ́ Ọlọ́run Elédùmarè yóò bá wọn fẹ́, gbogbo ohun tí wọ́n kọ̀ ọba mi òkè ó bá wọn kọ̀ ọ́, gbogbo àfojúsùn wọn láti tẹ̀síwájú Ọlọ́run ó sọ di èròǹgbà rere fún wọn. Wọ́n tún lù wọ́n lọ́gọ ẹnu síwájú pé àwọn kí wọn pẹ̀lú ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ lórí àríyànjiyàn àbí ìjà sí ipò àgbà láàrin Olúwo àti Àtaọ̀jà. Wọ́n kí wọn púpọ̀ wípé bí aṣíwájú rere ṣe máa ń ṣe ni wọ́n ṣe ṣe yẹn, torí tí a bá fẹ́ kó bàjẹ́ ó ní bí a ti máa ń ṣe. Wọ́n kí gbogbo àwọn tí wọ́n ti dá sí ọ̀rọ̀ náà, pàápàá jùlọ Ìwó Board of Trustee tí àgékúrú rẹ̀ ń jẹ́ IBOT. Lẹ́yìn náà wọ́n kí gbogbo àwọn àgbà rere nílẹ̀ Ìwó, ẹlẹ́sìn kínní kejì kẹta tí wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ náà wípé Ọlọ́run ọba ìlékè ọlá kò ní jẹ́ kí wọ́n rí àrámù kúrò. Àmín. Lẹ́yìn rẹ̀ wọ́n kí Ọọ̀ni Òrìṣà, wọ́n kí Ọwá, wọ́n wá ní Ọ̀nìrìṣà ní ọba àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ṣe kábíyèsí fún ọba. Kábíyèsí o. Wọ́n ní Ọwá ti ilẹ̀ Ìjẹ̀ṣà òun ló tẹ̀lé. Ẹ ṣe kábíyèsí. Kábíyèsí o. Wọ́n ní Ọ̀ràngún ló sì kẹta. Kábíyèsí o. Wọ́n ní Olúwo ló ṣe ìkẹrin. Kábíyèsí o. Tí bàbá wa Àtaọ̀jà jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún. Kábíyèsí o. Tí ẹ bá rí níbi tí mo ti ń sọ̀rọ̀ yìí, wọ́n kọ síbẹ̀ wípé Ọ̀nìrìṣà làwọn kì í ṣe Adéyẹyè Ẹnìtàn. Wọ́n wá jẹ́ kó yé wa wípé nǹkan mẹ́ta ló ń papọ̀ tí ń jẹ́ ọba. Àkọ́kọ́ òun ni àpèrè, ẹlẹ́ẹ̀kejì òun ni adé, ẹlẹ́ẹ̀kẹta ni ẹni tí wọ́n fi sọ àpèrè àtàdé tí a pè ní ọba. Wọ́n kí Ọ̀nìrìṣà, wọ́n wá sọ síbẹ̀ wípé kò fi àwọn lẹ́nu láti pe Ọ̀nìrìṣà ní ọba àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kábíyèsí o. Wọ́n ní nítorí wípé àwọn rí nínú fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ààrẹ orílẹ̀-èdè gangan pè wọ́n ní alága fún gbogbo ọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Kábíyèsí o. Wọ́n ní ààrẹ wá ṣe àdáyanrí rẹ̀
wípé níbi tí a bá ti rí Emir Sokoto tí ó bá sí Ọọ̀ni níbẹ̀ pé Emir Sokoto ni olórí gbogbo ọba ní Nàìjíríà. Wọ́n níbi tá a bá ti rí Ọọ̀ni tí ó bá sí Emir Sokoto ń bẹ̀, Ọọ̀ni ni olórí fún gbogbo ọba ní Nàìjíríà. Wọ́n níbi tí àwọn méjèèjì bá ti wá jókòó, a jẹ́ wípé olórí méjì fún gbogbo ọba lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jókòó yẹn. èyí wá má jẹ́ kó fi àwọn lẹ́nu láti pe Ọ̀ọ̀nìrìṣà ní olórí ọba ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá kì wọ́n síbẹ̀ wípé òtìtì arìnkílẹ̀ omi ọ̀jàmọ́ ló kó láàlà sọnù, ọ̀tẹ́mọ́lẹ̀ tẹ́mọ́ ẹni, òkúnmọ́ ló sùn kúnmọ́ láta. Wọ́n kí ọwọ́ òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà náà bẹ́ẹ̀ pé Ìjẹ̀ṣà Ọ̀ṣun òré, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Wọ́n kí Ọ̀ràngún ti Ilé Ìlá pé àwọn lọmọ ògbìn ìgùngbìnlá, ọmọ ògbìnlá gbìn ìgùn, ìlà ń so lóko, ògùn ń so lájà, kárílá fi jẹyán, káró ògùn wọ ọmọ ìlà dàgbà, ìlàládé wà àwọn òfowóradé rí. Wọ́n kí Olúwo tilẹ̀ Ìwó pé Ìwó ò nílẹ̀kùn, wọn ò ní kọ́kọ́rọ́, ẹrú wáwá ni wọ́n fi délé nílùú tìwó. Ìwó ìlú òótọ́, ọmọ ọba tẹlúmọ̀ọ́rẹ́. Lẹ́yìn rẹ̀ wọ́n kí bàbá wa Àtaọ̀jà tìlú Òṣogbo. Wọ́n wá ní àríyànjiyàn tí ń lọ láàrin Olúwo ti Ilẹ̀ Ìwó àti Àtaọ̀jà. A wá síbí láti wá sọ pé ẹnìkan ló jẹ̀bi àbí ẹnìkan ló jàre, ṣùgbọ́n a fẹ́ ṣe àdáyanrí rẹ̀ wípé ọba tí ò bá jẹ baálẹ̀ rí, tí ò fìgbà kan jẹ baálẹ̀ rí, agbára rẹ̀ ju ti ọba èyí tí ọba jẹ baálẹ̀ rí kó tó di ọba lọ. Nínú ìtàn ti Ilẹ̀ Ìwó èyí tí a wà yìí, a gbé adé wa wá láti Ifẹ̀ ní àjẹbálẹ̀. Tí a bá sì ti rí ọba tí ò jẹ baálẹ̀ rí, kì í ṣe ẹni ibi tó ti ń dàrú mọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba ìgbàlódé lójú. Ó ní ibi ta ló wà lórí àpèrè, ibi tó ti ń dàrú nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe ẹni tó wà lórí àpèrè là ń gbé ọlá fún, bí ò ṣe àpèrè àti adé rẹ̀. Ọlọ́run jẹ́ kí bàbá wa Adéyẹyẹ Ẹniìtàn kí wọ́n pẹ́ lórí ipò yẹn. Tí wọ́n bá gbé ọmọ àná síbẹ̀, yóò tún padà sí nọ́mbà 1 rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń sọ yìí náà, tí ò sí nǹkan kan tí ó yẹ lẹ́sẹ̀ kúrò níbẹ̀. Kábíyèsí o. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ipò yìí kì í sún lọ síwájú, sún lọ sẹ́yìn láàrin àwọn ọba ìpìlẹ̀. Pé nígbà kan èmi ti wà ní nọ́mbà 4, nígbà míì èmi wá wà nọ́mbà, kì í sún lọ síwájú, sún lọ sẹ́yìn, nítorí pé ẹni tó bá ti jù ni lọ, ó ti jù ni lọ, a sì lè lé bá mọ́. Ṣùgbọ́n gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni o. Níbikíbi tí ẹ bá ti fẹ́ kí ìlú tẹ̀síwájú, ẹ gbọ́dọ̀ yanjú gbogbo ohun tí wọ́n ń pè ní àbòsí lábẹ́ ọ̀rọ̀. Tí ẹ bá ti kọ̀ tí ẹ yanjú ohun tí wọ́n ń pè lábòsí lábẹ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ ò ní níyanjú. Àwọn bàbá wa sọ wípé ohun táwọn kíyèsí pé ó ń dá gbogbo wàhálà yìí sílẹ̀, òun ni ká fẹ́ sọ àlọ́ dìtàn.
ká fẹ́ sọ àlọ́ dìtàn. Kí ni wọ́n ń pè ní àlọ́? Àlọ́ ni kí a kàn gbójú sókè, ká kàn hun ìtàn kan lórí, ká wá fi máa ṣègbè fún irú ipò tá a wà. Lápèjúwe, irú bàbá wa Ọwá, wọ́n mọ̀ pé ipò kejì làwọn wà, kí wọ́n kàn wá sọ pé àwọn lálàá, wọ́n sọ ìtàn fún àwọn pé àwọn ní ipò kíní. Àlọ́ ni tí ẹnìkan bá wá dìde láti ipò kẹta àbí ipò kẹrin tó bá wá sọ pé òun náà lálàá, wọ́n sọ òun di ipò kejì. Ṣé ẹ mọ̀ wípé níbi tí wọ́n ti lọ jà fún ipò kíní, tí wọn ò bá ṣọ́ra, tẹ́ni bá jókòó lórí ipò kejì, wọ́n lè má rí àga yẹn mọ́. Ìdí nìyẹn tó jẹ́ wípé gbogbo ìtànkìtàn, àlọ́kàlọ́ tí ó bá máa mú wa tako aṣíwájú, ó yẹ ká ṣọ́ra fún un, nítorí wípé kò yàtọ̀ sí bí ìgbà tí èèyàn ń lọ sin ẹ̀gbọ́n rẹ̀ ní ìhòhò. Tí ó bá ti mábúrò rẹ̀ lọ́wọ́, àbúrò náà ti mọ̀ pé bá a bá ti sìnkú òní, òun ni a sìn dọ̀la. A lè rí àlọ́ lẹ́nu ọba kọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun kó sọ wípé òun ni ipò kíní lẹ́yìn Ọ̀nìrìṣà, pé kò sì sí ọba tó ju òun lọ. Ṣùgbọ́n àwọn bàbá fi yé gbogbo ayé pé àlọ́ ni, irú rẹ̀ náà ni bàbá wa Àtaọ̀jà Òṣogbo pa yìí. Gbogbo ìgbà tí irú àlọ́ bẹ́ẹ̀ bá ń wáyé ni ìtàn ọmọ ti dànù. Tá a bá rí ẹnikẹ́ni ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń lọ́ kìtìpí aṣọ ipò kíní mọ́ Ọ̀nìrìṣà lọ́wọ́, àlọ́ ní ń pa, ìtàn ó ti dànù. Tá a bá sì rí ẹnikẹ́ni ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń lọ́ kìtìpí ipò kẹrin mọ́ Olúwo tilẹ̀ Ìwó lọ́wọ́, àlọ́ ní ń pa, ìtàn ó ti dànù. Nítorí ìdí èyí, a kí gbogbo àwọn tí wọ́n ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Èyí tó mú àwa jáde ó ní wípé oní nǹkan là á jẹ́ kó ṣe é. Ẹni tí wọ́n ń gbè níjà kò yẹ kó sọ pé kí wọ́n kaṣọ wá. Kò sí bá a ṣe lè mọ́lé tútó tá a tù bí onílé. Àwa lọ̀rọ̀ yìí kàn, àwa ọmọ ọba lọ̀rọ̀ yìí kàn. Ipò wa ni, oyè ìdílé ni, ṣùgbọ́n àbùkù tó bá kan atọ́kùn Ṣàngó, ó ti kan Olúkòso Àyànraná. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwa tún ọ̀rọ̀ náà ṣe. A sì kí gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n ti yàn pé kí wọ́n ṣiṣẹ́ yẹn bí iṣẹ́, kí ó má fi sí ìtàkóró gan lórí ipò sí ipò mọ́. Àwọn bàbá wa kọ́ síbẹ̀ yìí pé kí ẹrú kó mọra rẹ̀ lẹ́rú, kí wọ̀fà ó mọra rẹ̀ ní wọ̀fà, kí jòyè kó má ṣe bí ọba, ká bọ̀wọ̀ fún gbogbo ẹni tó bá jù wá lọ. Ní ìpele ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ké sí gbogbo ọba nílẹ̀ Yorùbá. Wọ́n kọ́kọ́ ké sí bàbá wa Ọ̀nìrìṣà, Òkúnmọ́ Òsúnmọ́ láta, Òsúnmọ́ lẹ̀súnmọ́ ẹni. Wọ́n pè wọ́n sí àkíyèsí, wọ́n wá fi bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá Yèyé, akólówó pé ó gbowó, ó kọ́wọ́ fà pé kó fọ fàálẹ̀, àṣé kó lè bá àdìjà, kó lè bá àdógún ni. Òòṣà ní ẹsẹ̀, ẹ má ṣe Aláàfin, torí òòṣà gbowó gbòbì, orí ẹni làláàfin ó gbà lọ́wọ́ ẹni. Àti gbogbo ọba ní ilẹ̀ Yorùbá pé ọmọ ọba àti gbogbo àwọn mọ́gàjí ní ilẹ̀ Ìwó rọ̀ wọ́n kí wọ́n fi ìjà ìwọ ojú mi èmi ojú wọ́ tí ń da orí
ìtàkùn ayélujára láàmú yìí sílẹ̀ kò lè so èso rere kankan fún ilẹ̀ Yorùbá lápapọ̀. Wọ́n ní kàkà bẹ́ẹ̀ kí wọ́n gbìyànjú àti yan ìgbìmọ̀ tí yóò mọ̀ fani àwọn ọba ní aago lórí ọ̀rọ̀ ayélujára àti ìgbìmọ̀ tó lè tètè pẹ̀tù sí aáwọ̀ tó bá rú jáde ní ilẹ̀ Yorùbá kí ilẹ̀ Yorùbá ó lè bá tẹ̀síwájú. Wọ́n ní àìrìnpọ̀ ejò a máa fìyà jẹ ọmọ ejò níyà lọ́pọ̀lọpọ̀ àti ní jọjọ. Pé bí ọká bá ṣáájú tí paramọ́lẹ̀ bá tẹ̀lé tí sèbé òun àgbà òjòlá bá ń wọ́rùrù bọ̀ lẹ́yìn kò sẹ́ni tó lè dojúkọ ọmọ ejò pè níjà. Wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ ilẹ̀ Yorùbá òun ló ṣe pàtàkì sí wa lásìkò yìí, pàápàá jùlọ lásìkò tó jẹ́ wípé ọmọ wa ló ń ṣe lọ́wọ́. Ìfọwọ́sowọ́pọ̀ wa ló lè jẹ́ kí a ní ìtẹ̀síwájú nínú ohun gbogbo. Wípé kò sí bí a ṣe máa jìjà àgbà báyìí tí ẹnu wa ó kò láéláé. Àwa rọ̀ àwọn bàbá wa méjèèjì yìí àti àwọn ojúgbà wọn tí wọ́n jẹ́ ọba ní ilẹ̀ Yorùbá kí wọ́n ó jọ̀ọ́ kí wọ́n ó tètè bá wa ṣiṣẹ́ lórí àwọn nǹkan yìí ní kíákíá. Ní àkótán wọ́n jẹ́ kó yé wọ́n wá ní àkótán wọ́n rọ gómìnà àti ààrẹ orílẹ̀-èdè pé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n bá wa ṣe àyẹ̀wò fínífíní lórí ìyànnísípò ọba. Ẹ ṣe kábíyèsí kó ilẹ̀.